Checking for Tashore me. Inu mi tonu kukale. Kola mi tubole konsi katwa mi kwa o. Eiti wabe mwate yolonda kumbadua mi. Tori waloni di unyate jibula kum. Oni timba afeni kimbere. Mofo mofo mamufa lafia o. Ijeri osa mi tushe pataki. Tori beda wa yuton batun wosegi. Atawere ni ijo lojua la abosi. Bemile kiota ele ni ni ore o. Ele no miji awan vivi sonre. O ni to oku so e daru ni kmi inu e daji ni uchu la ri o. Bemile kiota ele ni ni ore o. Ele no miji awan vivi sonre. Ojulari mo beru ni o emi o eni bi opon mi ma se gbara le ni o ra se o ninu e da e ma ka san nle loko lodo kaakiri gbugbu agba nla aye oruko mi ni lupo na ma aya dare baba ogbon omo odu agba ore ara o moraye mo savaye to aye o aye aka akatan aye akamara ta ni wo bi sore atawere lo bi sore ni igilango eyan lo bi sore ni abomolu abi ni wo fi sore apani jaye lo bi sore ni abi ore tin se bi ota abi ota tin se bi ore kaakiri gbogbo angba laaye gbogbo bi te ti ma gbo mi ni tentika ika oni tenti ni lagbare leduwa oruko afele kan si lukman omo aya dare baba ogbon omo odu agba omo bibi ilu seyin tokale si du korodu 08032983298 ore orisirisi ore lowa ore ti lani oto nkan ore ti pani lopo wa gbo o iwo to mo re re jade bo ti mu lo le woli lo mu re le alafa be lo mu re le ala dahun se so mo ipo eja eja ebo abamo la abamo aru rati ijo te eja o so mo pe ti ore re ba ti mo di akose jaye re o dogun kaye re o da mu iwon ore fe gba munu oro aye re niyan ani mo ti mo ewo re ewo lo ta le fun je ti o je ki nkan daru mo e lowo ota mo yi pe eje ko ani won fun eleko je ota mo yi pe eje ko ani won fun eleku je gbogbo won te o eje lore oko ota re bi o se fun oje wa gbo o awon ore kan be won lowo lowo ikan be nu won won o lowo lowo won ni egba ti won se wọ́n a sì máa rọra wọn lọ́wọ́ ọ̀rẹ́ wọn tí ọ̀wá lówó lọ́wọ́ yìí wọ́n a máa bùn lówó kódà wọn a máa sọ̀pọ́ọ̀tì rẹ̀ lẹ́nu iṣẹ́ rẹ̀ ṣùgbọ́n kò tó débi báwọn èèyàn máa lọ báwọn náà pé ọ̀rẹ́ o sì mí sí wa lára àwọn ọ̀rẹ́ rẹ̀ asámọ̀ bí wọ́n ṣe ta lẹ́nu tó ó ní bẹ́ẹ̀ ni wọ́n ta lẹ́nu lóòótọ́ àwọn náà ni wọ́n ràn lọ́wọ́ ìwọ̀n bá tí wọ́n fún náà lòun fi ń gbéra kódà wọn a máa ra sọ fún pé sáàfẹ́ káṣìírí rẹ̀ tó wọn èjì ó tú torí pé wọ́n jọ dìde ládùúgbò ni àwọn ọmọ jẹ́ káàyè fi bẹ̀ ẹnìkan wá pè sákèsí oníje mú ọ jáde wọn mú jáde lóòótọ́ ọ̀rẹ́ àdìdí sóore nígbà wọn mú jáde wọn ní ìjọ mọ́kọ gbogbo àwọn ọ̀rẹ́ rẹ̀ àti ẹ̀kọ́ ìyá wọn lòún mọ̀ wọn wọn ní sáwò wọn gbé ẹ̀kọ́ gbogbo wọn wọn gbé sẹ́tẹ̀ wọn lórí owó tí ń yá wọn owó tí wọn àwọn ọ̀rẹ́ yìí máa ya náà ni wọn fi pa kádàrà wọn dà sáìdà ẹ̀mí pípẹ́ báwọn wọn ṣe ṣe wọn ní kọ́ lọ yá owó lọ́wọ́ wọn èyí tó bá ti yá owó lọ́wọ́ wọn ọwọ́ ara rẹ̀ ni kò fi gba owó yìí ṣùgbọ́n tí wọ́n bá dá owó yìí padà ọ̀rọ̀ fọwọ́ rẹ̀ kò fún wọn mọ́ àkáǹtì wọn ni kò máa san sí
ni oyo bi apere kore yo wa nkanu en to be gbo lowo re bi yo ba lowo se transfer animal se je wa gba ni emi no fi wa ki o yo lo be yo nuko ma fun ni check koko le mu lowo ni ko won ka ko won le dupe ata le ronu ata besi ni inu dunu wa fi se sori fun sugbon gba ti o dupe nko aburu lo bi dupe fun ore re kini iwa kari o wa se fun gbogbo won kari o wa dijo kan eni to je obi okan nu won pa lagbaja ise re ri bayi ise kaluku won turn down ti lo sele wa to lo wo lo se pe o let le kan fo pe iwo ni transformer nu family wa o to ade ni tin bara owo a jade soro yi won jade o o fe kan keju won igbali alawo lo igba won jade won de bi won lo won ah okoro won ba be won ba won ba se to adua won kini nsele oda won ti osele me ni pe gba eto adua yi ma lo se o ri awon apere kan apere to ba ri ko wa so tawon igba ti o sun ti o lala igba bi ijo meje o fi se pe o lala e pe awon dajo gbon gba awon ko ajo yi okan nu awon ore awon awon ko fun won ta lo ko fun olore awon ti ori se ni won leni ti be nde oro aye gbogbo yin ni ah oni lana wo won ta ba gbowo lowo ibo ni se gba won ni yo wa fowa re gba won ti o ba da pada bawo ni sise won ni yo se transfer re won le wa mo nte se oro yin o lebo be ni ologun eni kankan nu yin o kere opo ni te mo nje yin te ma ta yin te me po yin e ma jo je nu e mo te ba ti jo je mo e ri mu ti o sele si to eni yi gbo o si koro o so fa won yoku re awon a te ti bele je won le ste si ogbo nkan to so won wa sa abi ogun won gba gaga bi moran won mu lo gaga bi eko kini ma se sori fun won ngba ta bi e pe osu kan abo tori pe nkan ti nlo ti nje ko ma ri arisu ti awon eni yi lo won ni ma je mu yi ojo to ye ko pe mo se be ta to ya wire ni e ya ma fura ta lo bi sore ta lo bi sore ta lo be mi le iwo wa lo oyibo awon ore ni o ma se mi owo si Nigeria awon bo ra le won bo kole awon ni won pa o àwọn ni wọn pa o ogun ológun ni wọn máa jẹ ọtọ ní gbẹmí wa o èjì àkíyèsára orúkọ mi lukman ọmọ àyádáre bàbá ọgbọn ọmọ ọdọ àgbà gbogbo yín tẹ bá fẹ join wa lórí whatsapp group 08032983298 ṣùgbọ́n ẹ rẹjísítà nọmbà yín ni o pẹ̀lú 1000 naira ẹni wọn bá ti rẹjísítà nọmbà rẹ pẹ̀lú 1000 naira á púfù ẹ sínú whatsapp group yìí bákan náà o tẹ bá ní ìdìrànlọ́wọ́ wa ẹ bá wọ àkọsẹjáyé yín ni ẹ fẹ tọjú ara yín ni ẹ ti ẹfẹ mọ nǹkan tó ṣẹlẹ sí ní àjọ iṣẹ yín ni ẹ pè wá àádá yín lóhùn ṣùgbọn ẹsanwó ẹsanwó àdúrà yín ọgbà o tí yín ò ní sòro ṣe o bí yóò tẹ ẹ bá ti bẹ wá ṣe àádá yín lóhùn àjẹpé yín tí yín ò ní sòro ṣe o ọrọ ayé yín yóò dayọ ire ire kábìtì. Ojúlàrí mo bẹ̀rù mi ọ̀, èmi ọ̀rẹ́ ni bí ọkàn mi, má ṣe gbára lè ní ọ̀rọ̀ ṣe ò nínú ẹ̀dá.